bàbá olóyè ìyálọ́jà lórí ọ̀rọ̀ èmi náà ni mo tún ní wá rí fún níbo lẹ bá ń bọ́rọ̀ ìtì sí ẹ dákun ẹ mọ́ dúdú ó tì mí o. Adéwálé fọkàn ẹ balẹ̀ wò mí lórí ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀lẹ̀ lórí ipò ọlọ́bàdé ìwọ ló tọ́ sí ṣé bí wọ́n la rẹ mọ́ àkọ́bí ọba ẹni la rẹ mọ́ ìwọ náà ní tani yóò tán bá odù nítorí tiẹ̀ ni mo ṣe pè yá lọ́jà kó pàdé mi ní mo ti mọ̀ pọ̀ ń bọ̀ ká sì jọ sọ́tù bínú bí wo gbogbo wa ti forí korí o kò sẹ́nì kankan tá a tẹ̀lé tó kọjá wọ ọ sì dípò bàbá rẹ kò jù bẹ́ẹ̀ lọ. à ń bẹ lẹ́yìn rẹ bí kábí. Adéwálé olóyè ṣèṣàn bẹ́ẹ̀ lórí o fi ọkàn ẹ balẹ̀ a fún ọ ní àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n sọ wá rí o níbi tá a fẹ́ kó bí òṣò ńgbà náà ló ti so fọkàn ẹ balẹ̀ ìlú fẹ́mi lóye ni ọ́ ọ̀kàrẹ̀ sọ wá rí lórí ọ̀rọ̀ rẹ náà la fi forí korí la fi kun lukun ìwọ gangan ló bá wa. Adéwálé gbogbo wa la ti mọ̀ tẹ́lẹ̀ tá a bá mú sàkọ̀tún tá a mú sàkòsì ìsàkúsà ló kù ìwọ náà ní ìwọ ní. ẹ wo kọ mo dúpẹ́ lọ́wọ́ yín mo sì dúpẹ́ fàtìlẹ́yìn yín ẹ dákun ẹ mọ́ dúdú ó tì mí torí dúdú bá ti gbá báyìí ojú ti ta àwọn o bọ́ wá ṣe wá jẹ́ ìyálọ́jà ọ̀tún ó mọ̀ rí sẹ́gbẹ́ ẹsẹ̀ ọmọ gidi ni. ọ ti nírètí lọ́nà bá ọ ti mọ̀ pé kò ní sàdéhùn mo mọ̀ pé yóò gọ́gọ́. bí ó bá ti wàá rù lọ́dọ̀ rẹ̀ kì í sọ̀dọ̀ mi náà ni àwọn èèyàn jù. Làbákẹ́ mélòó ni mo pè ọ́? ẹ̀mẹ́ta. Iṣẹ́ ni mo tún fẹ́ ràn ọ́ yìí o kì í ṣe kó rìnrìn ìyá lọ bí awọ́de òkú o kì í ṣe kó kiri mérè ṣègbò àlùsì ẹ̀wà lọ o torí ní ìsìn ẹsẹ̀ gan náà lẹ́ mọ̀ pẹ́ kí tẹ́ mọ̀ wọkùn ìkì wèrèwèrè gbòde bí ti ń sakọ ní ìsabo ẹ̀rín ẹ̀ pa mí oúnjẹ tó jẹsùn máa jíjẹ díẹ̀díẹ̀ yóò tó ọtí tèmi mọ̀ ń bá yìí mo fẹ́ ràn lọ́dọ̀ àdùkẹ́ eléwé ọmọ ọ́ ni mo ní kọ́ bá ń tẹ epo ọ̀bọ̀ ìgbín bọ́nu àtẹwé ọ̀jẹ́ ọ̀bàlẹ̀ kọ́ bá ń ta mẹ́tẹ̀ẹ̀ta fún ọ kọ́ ọmọ kò bọ̀ bí bá ń tí wọ́n ń bọ̀ nílé lọ́jọ́ rọ̀ kọ́ yà lọ́dọ̀ mi ní àyìn yóò ti bọ́wọ́ rẹ̀ lẹ̀. ó dà yá mi. kí mo ní kọ́ ra wá lọ́dọ̀ rẹ̀. ẹ pé ń gba ewé àjẹ́ ọ̀bàlẹ̀ ìgbín òsàkọ ìgbín alálẹ̀ ni òpònú afọ́fúngbẹ́mu ṣé ẹ ti rí báyìí àìtí kò fanlẹ̀ ìfànsẹ̀ nítorí pọ́tọ̀ ní tí wọ́n máa finú rò ọ̀nà bí wọ́n ṣe rè pàdé àdìgún tí wọ́n rè pàdé kò sọ́kọ́ ní ó wà lóòkà àyà wọn láì tí ìpèsè dúkan tí mo ránṣẹ́ ló ti gbàgbé ọmọ ṣe fún ọ o ọ̀dà o ìgbín bọ́nu epo ọ̀bọ̀ àtẹwé àjẹ́ ọ̀bàlẹ̀ àti kítún ni mo rò pé ẹ ní ẹ lò tó kù ni ọ̀dà bọ̀ má pẹ́ o. ó dé tẹ̀ yá mi. ó rí bó ti lóhùn ó rí.